ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o kó mú jó. ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o ìjòyà. ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. ṣé kíá o kó dá wa lóhùn. a dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o. ọjọ́ mi ó sojú ẹbí ẹ. ọmọ aláṣẹ wá wò ó lajá ń kí àlàyé ń tò sùmàrè. ọjọ́ bí ló dé tí mo débẹ̀ mọ́ yẹn kọ́. ẹlẹ́gbẹ́ ẹja lọ kọ́mọ olóríire. ẹja kọ́mọ ọlọ́jọ́ bí pupa mọ́tò náà ń dé. ó dilé mẹ́sọ́yè sẹ́rà títí layọ̀ àtinúkẹ́. ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mọ́ níbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni àṣìjálẹ̀ ẹni. olóòkú ọdún ọmọbìnrin tó dùdù ọmọbìnrin tó mọ́láwọ̀ tí ò lẹ́jọ́ nú. ó kú ọdún ọmọ àtòkú ọmọ ìdáyé kúkú ní ó kú ọdún ọmọ wọn lábẹ́ òkúta ọmọ wọn lábẹ́ olúmọ. lọ́lá olódùmarè ò wà á ní kánjúkú. àlọ́ òkú ọdún aláṣẹ àtolùdarí mọ̀ wọ́n swastọ̀. mo ní cedrics lẹ́yìn fẹ́. bó ṣe bí àbírú màálù tó mu ta. ọbẹ̀ ata ẹlẹ́jà ọ̀bọ̀mù. àbí kí aláta súẹ́súẹ́. bó ṣe wẹ́ẹ̀nì bó ṣàkówọ́ ẹja yọjú sí wọn wọ́n gbajúmọ̀ nínú òwò. ó kú ọdún olórí state and seraphim. ìbáwọn ọmọ ẹná pè mí ń bò ń kẹ́lẹ́. ìyẹn olúwa dá mi láre pẹ̀lú olúwa dára sí mi. wọ́n lọ́mọ aláṣẹ àbáwá kí màmá àwa onínúure. màmá ti dúró tọmọ lọ́jọ́ ogún balẹ̀. afúnimásìrègùn tí kì í bínú. wọ́n ní jẹ́jẹ́ ní lọ kì í yànyàn ní pọ̀ sí. àwọn gan-an rán mi sí ẹ wọ́n ní kí n kí ẹ wọ́n ní kí n kì ẹ́ kì í délédélé. ọyẹ járe tòkú járe lé bàbá rẹ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ẹ̀gbá òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. àdíkẹ́ okú ọdún ọmọ ìtòkú mọ́rẹ́kì ọjà. okú ọdún ọmọ abilékógún. àtinúkẹ́ okú ọdún ọmọ alùlù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bọ́tẹ̀jà. ológun wà ní jàjàjà kó borí ìtòkú láyé ń bí. ẹ̀ńbẹ́yìn lọ máa rọ́pù lọ́rùn. ogun tó bá gbìyànjú láti jalè ìtòkú lè bá bá yín wọn a máa sógun jẹ ní. ilé ọmọ oṣù láti ilé ọ̀yọ́ dìde ọmọ abẹ́rẹ́ mọ́ tútù. ṣéra okú ọdún ọmọ aládéyẹmí ìdókò pẹ́ sí. àtinúkẹ́ okú ọdún ọmọ oníṣu tẹ́lẹ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ àwọn bàbá tó bí ẹ lọ́mọ. ilé ọmọ ẹ̀gbá mọ lùsàbí mọ gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn jẹ́ ọmọ arídìí ògo lójú ogun. láàkéjọ bí ni yóò jẹ́ tí mo fi kíkan ìsàlẹ̀ oró wá sí má dùn yùngà yùngà. àlọ́ okú ọdún ọmọ olóró ní pópó. ní ọmọ ẹ̀gbá ọmọ orò lọ́tà. ilé ọba yín egúngún ẹ̀gbá tẹ́rì yẹn ò gbọdọ̀ jó lábí ọdún. tó bá jó lábí ọdún àtàwọn ọba yín fi kọ́gi. ẹ̀ẹ́dẹ̀ odò bí wọ́n ò lè lọ́ọ́ jó. àtinúkẹ́ kò sí tí wọ́n ń ṣe ní mẹ́kà táwọn kì í ṣe lẹ́gbàá ọmọ aládéjọ bíi wa. wọ́n ń bomi sẹ̀mìsẹ́mì ní mẹ́kà wà ń modò ògùn. wọ́n ń gòkè àràfá ní mẹ́kà wà ń golúmọ tíá. àwọn gbọ́ngbọ́ngbọ́n kọ́ mọ tiẹ̀ sábẹ́ ewé. ẹnìyẹn gbọ́ngbọ́ngbọ́n ṣe bí tó fìyẹn bó tiẹ̀ mọ́lẹ̀ bàbá tí mọ́ kó kọ́ mọ sábẹ́ olúmọ. ọmọ mẹ́sì òye ìwọ wà ní tètè kú lọ́lá ọlọ́run kó lè ṣe èyí tó pọ̀. arẹwà obìnrin yóò yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe lé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. rètú gbódù àwọn kì í kẹ́jú lọ́lá olódùmarè ìwọ òkúkú ní kẹ́jú kú. ìwọ mọ bí abẹ ní bẹ́sù ìran àwọn àtẹ́lẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà. ìwọ ti sọdún èyí lórúkọ jésù kó o ṣe tẹ̀ bí tọkọtọmọ ni. àgbo ewu ní tìrí adagba ó mu nítòsí àgbórákòrò ń tì gbé. torí balẹ̀ ò balẹ̀ òrò yìí kò. lórúkọ jésù kó dàgbà kó dùnkò bó ti wá wù kó pẹ́ láyé tó lọ́lá ọlọ́run ò ní mọ sàré ọmọ o sì ní fìṣẹ́ ló gbà. olúwa dá mi láre pẹ̀lú olúwa dára sí mi náà ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ẹrẹ bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.